mo bí ìbejì máa tọ́ o. Alámọ̀kẹ́ bí mo bí ìbejì máa tọ́ o. Ṣé lóòótọ́ àyà mi ò já bẹ́ẹ̀ ni óye àyà mi ò já láti bí ìbejì. Alámọ̀kẹ́ bí mo bí ìbejì máa tọ́ o. Táyélolú bí mo bí ìbejì máa tọ́ o. Peter Ìsáyà mọ́ gbọ́ bí mo bí ìbejì máa tọ́ o. Àyà mi ò já Alámọ̀kẹ́ óye àyà mi ò já láti ìbejì rẹ o. Táyélolú bí mo bí ìbejì máa tọ́ o. Peter Àìsáyà ni mo ké sí Ọmọláníyàn gbéra nílẹ̀ odi ìdè. Táyélolú Èjì ara àzòkùn ẹ̀dúnjọ́ bí gbéra nílẹ̀ odi ìdè òní ní sọ́jọ́ bí rẹ̀. Mo pé bó bá olúgbọ́n kọjí ire lóòpó lé o. Bó sì wọ́n fèrè máa jó kọjí ire nísàlẹ̀ o. Kò má sóhun tó pín mi Alámọ̀kẹ́ Adé. Torí àánú ni bí Peter bá ti jíire. Ó ní bí Táyélolú bá ti jíire àbùṣebùṣe ni. Tó bá wọn ẹja nínú búkó jí àgúnlá. Bóun kìnìún alájùlọ bẹranko nínú gbókó jí àgúntẹ̀tẹ̀. Ó ní bí Peter Ìsáyà Ọmọláníyàn bá ti jíire àbùṣebùṣe ni. Àánú Olúwa pọ̀ lópò òkú ọdún. Àánú ní àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún yìí ló mọ̀ ṣe. Ọdún ọlá, ọdún owó, ọdún ìfọ̀kànbalẹ̀ ló mọ̀ bá wọn ṣe. Ìwọ wá ní kánjúkú o ní rohun gbé sọnù bí o ṣe bí ọmọ. O ní dàsùn o ní dájíke lọ́lọ́ ọlọ́wọ́n ọba. Ìgbà lè rẹ̀ lẹ́ni àwo lè rẹ̀ lẹ́ni. Gbogbo ohun tó bá dáwọ́lé pátá ni yóò mọ̀ yọrí sí re. Happy birthday to you o. Peter Ìsáyà tí ń ṣọjọ́ òbí lónìí. Happy birthday to you o. Táyélolú tí ń ṣọjọ́ òbí lónìí gangan. Àánú Olúwa pọ̀ lónìí ìpè ọ̀bí ológun ẹ̀rú. Ẹ̀gbọ́n rẹ̀ lónìí ìpè ọ̀bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó ní Bánkẹ́ àbúrò mi tí ń ṣọjọ́ òbí lónìí Alámọ̀kẹ́ Adé. Àní ó Bánkì ní méje méje Bánkì ní mẹ́jọ mẹ́jọ ní ṣọjọ́ òbí Ọmọláníyàn gangan. Ayé o màmá kú ọdún o. Ọmọláníyàn ni mò ń ké sí o. Ọmọ wọn ní Pòkíyà. Ṣebí àánú ló gbé wọn bí lónìí wá mọ̀ kí ọ̀pọ̀ ọdún. Ó gbé bá Bánkẹ́ àbúrò mi dáadáa tóró ní ṣọjọ́ òbí Peter Ìsáyà Táyélolú Ọmọláníyàn ni. Ọmọ wọn ní Pòkíyà mọ̀ dákọ̀jọkọ̀jọ ní ṣọjọ́ òbí rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi wá bí o. Ó ní òjò pa mí mọ́ ṣe pàbúrò mi. Òun pa mí o mọ́ ṣe pàbúrò mi. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ lágbára Ọlọ́run ọba. Gbogbo ohun tó bá dáwọ́lé ni yóò mọ̀ yọrí sí re. Ikú ò ní pa ọ́, àrùn ní ṣe ọ́ láéláé láṣẹ Elédùmarè ọba ni. Iṣẹ́ rẹ̀ ò wá ní di iṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Mo pé ó kú ọdún o. Ọmọláníyàn ọmọ ní Pòkíyà. Kánjúkú lọ́lọ́ Ọlọ́run ọba. Táyélolú o. Ọmọláníyàn kú ọdún. Àṣeyí ṣàmọ́dún eléjì rẹ tí ń ṣọjọ́ òbí lónìí. Epo ń bẹ nílé mi mo bọ̀ wá. Iṣu ń bẹ nílé mi mo bọ̀ wá. Táyélolú ọ̀bọ ọmọ. Àfijọ́ ọmọ tí ń bá bàbá lọ́wọ́, tí ń bá màmá lọ́wọ́, tí ń bá bàbá ẹ̀ lọ́wọ́ gangan ni mo ń ké sí. Èjì rẹ̀ ń bá bí mo jójójó. Èjì rẹ̀ ń bá bí mo yọ̀yọ̀yọ̀. Èjì rẹ̀ tó wọlé olówó tó lọ, tó wọlé ọlọ́lá kò yabẹ̀. Ilé alákìsà ló ti ń kí wọn. Ó wọlé alákìsà ń tán. Ó ṣalákìsà donígbà aṣọ. Ẹ̀dúnjọ́ bí agbóríkì rétérété. Ọ̀kín ọba ọmọ ni mò ń ké sí ní méje méje. Àtètè jí onílẹ̀ gbalẹ̀ ẹ̀dúnjọ́ bí ọ̀bọ ọmọ. Èjì rẹ̀ wù mí ní tèmi ẹ̀ mọ̀ bọ̀ wá. Táyélolú òkú ọjọ́ bí oníkóríjẹ́ òpẹ́. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́lọ́ Ọlọ́run ọba. O ní dásùn o ní dájíké. Torí àánú Olúwa pọ̀ lónìí mọ̀ kí ọ lógún lógún. Kí n mọ̀ kí ọ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ó pé àṣeyí ṣàmọ́dún àṣeyí ṣàmọ́dún àṣeyí ṣàmọ́dún lọ́lọ́ Ọlọ́run ọba.